Ọlọ́jọ́ bí o, afẹ́nú yìí sánimọ̀ kí o, kìíní lọ́jọ́ bí rẹ̀, àfi bẹ́ẹ̀ dé tù. Ẹni ọdún bá bá láyé, ọpẹ́ ló yẹ ó máa dá, ni mo ṣe ń bá ọlọ́jọ́ bí òní dúpẹ́. Láfẹ́nú yìí gangan lọ́lọ́jọ́ bí tòní ẹ rí bí ọkọ̀ fún mi láyọ̀ máa dá gànjọ gànjọ, ọjọ́ tí a bí ọ sílé ayé ló wọ dédé po. Dr. Adùn ní eré àwọn aládùn dé ní Africa Magic ló ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Àtọdúnmọ́dún rẹ àṣoṣùmọ́ṣù pẹ̀lú àlàáfíà. Láfẹ́nú yìí o, ògbóǹtarìgì nínú eré orí ìtàgé ló ń ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Ẹni afẹ́ ni nínú Nollywood movie, mo gbóṣùbà ribiribi fún ọ. Dàrẹ́tọ̀ ni, pròdúsà ni, akọ̀ tó mòye ni nínú káṣí ẹni ròlù ẹgbàgbẹ́. Àtọdúnmọ́dún o, ọkọ̀ fún mi láyọ̀, bàbá Denzel, bàbá Divine, bàbá Destiny o, ní parẹ́ máyé. Kí o gùn lẹ́mí, kí o tún ṣọdún èmi gangan lórí àdúrà tèmi. D3 Creative Concept ò ní bàjẹ́ láyé. Dr. Adùn ní eré àwọn aládùn dé ní Africa Magic ò ní mọ̀ṣù. Ẹ wo ìfẹ́ ìjùmú ní ìpínlẹ̀ Kogi ní ìlú Rafẹ́lí ọlọ́jọ́ bí o. Òkun làwọn gangan, ọmọ àwòrò mọ́lùú, ọmọ àwòrò 16. Ẹjọ́ ìrúbọ, ẹjẹ́ ìnọ́pù ìhúro tọ́tọ́tọ́ òkè Ìjẹ̀bù, wọ̀rọ̀ wólú, wọ̀hẹ́hẹ́ wàjúwe, ọmọ olúmẹ́lẹ́ lẹ́jìgédé, ọmọ òṣòro dàwòdì, ọmọ olíṣu àkàlẹ̀dòrò bẹ̀gọ̀gọ̀rọ̀ lẹ́jìgédé. O ní táwọ́ná, ọkọ̀ fún mi láyọ̀ o, ní mọ sàárè ọmọ o. Káfẹ́ níyì o, ó yàtọ̀wọ́ àdúrà rẹ, ìdòwú iye fẹ́ ṣàdúrà kan pàtàkì. O ní tẹ́, o ní fi ayé afẹ́ o, ní kàǹgbákò ọmọ adárín oorun. Ọjọ́ òbí rẹ ò ní dìbàjẹ́ láyé. Gbogbo August 26 lọ́dọọdún lọ́jọ́ òbí rẹ ò ní kùtà. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewu sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni. Ìjẹ̀bú water side lè ní kúkú ti wá ọmọ ihò pé àyídà gan lè ní ìdòwú ọmọ ogun májú.